ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀rọ sì ní ọ̀rọ̀ tó bá gbà rọ̀ ẹnìkan ìfàlẹ̀ sọ ọ̀sọ̀run balógun amẹ́kù ìyálọ́jà ẹ máa bọ̀ ẹ sá ti rí i. kábíyèsí o kábíyèsí o Àjàyí Ògìdì olú oníkàkà àjẹpọn. orí ní í ṣe ni tá a dáde owó Òdùmarè náà ní í ṣe ni tá a wọlé kẹyàn ẹlẹ́dàá ní í ṣe ni tá a fi tẹ̀pá òjé orí ló gbé ọdún kù bàbá rẹ̀. balógun mọ̀jọ́yé wá sọ ìyálóde amẹ́ẹ̀kù. bẹ́ẹ̀ni ẹ má jẹ́ oyún ọ̀lẹ́ lóòótọ́ a lè máa rò pé bọ́ba kan ọba kú ìkan ò lè jẹ́ bíi tòde Ọ̀yọ́ kọ́ gbogbo òlú wọn forí kò wọn làwọn fẹ́ ọba tuntun wọ́n sì níwọ̀ ni torí pé ó jẹ́ akíkanjú èèyàn kò jù bẹ́ẹ̀ lọ yóò ju ọ sí o àwọn alálẹ̀ ilẹ̀ yìí òun ti ọ̀ lẹ́yìn. àṣẹ o ọba Ọ̀yọ́. Àjàyí Ògìdì olú oníkàkà àjípọn fọkànrẹ́ balẹ̀ báwọn ayé ṣe sínú sí orí tí ọba dádé inú agogo dẹni ti wá bẹ́ẹ̀ ọrùn tí ọba sì lu èjìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹ náà ni ó ti wá ìbàdí tí ọba lọ mọ́sáàgùn aṣọ ọba tí kóná yanranyanran inú agogo dẹ náà ni ti wá orí àwọn eégún ayé ìsìgbà ọ̀run ìkórìtà mẹ́ta ìsálú ọ̀run ọ̀ságágá ọba mákì àti kùtùkọ́ ọba gbogbo wọn pàápàá ọbọ̀ gbórí àgbàdo ọbọ̀ ṣe o fọkànrẹ́ balẹ̀ bórí ṣe sẹ́nu o. oṣó ìlú àjẹ́ ìlú àti gbogbo àwọn obìnrin ìlú Ọ̀yọ́ à ń bẹ lẹ́yìn rẹ̀. fọkàn rẹ balẹ̀ pàrà láàṣẹ fún bí ó ṣèjẹ kó ṣoje bí ó sì ṣèjẹ kó ṣẹjẹ wọ́wọ́ ẹni bí akínní wọ́sọ ogun èèyàn bí ọ̀pá kọ́ ni ó wọ kíjìpá abẹ tí ó fẹnu kọ ẹ̀jẹ̀ òní yóò di àtúnpọ́n ni ojú tí ò bá sì rí yànrányànrán aná yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ oòrùn kò lè rí yindeyinde ìwọ ni fámú tí ó jọba lóde Ọ̀yọ́. bó ṣe rí ni gbogbo àwọn olóyè ló ti rí wọn kọ́ ọmọ lọ múra lókùn mọ́wulẹ̀ kọ́ àmọ́. kẹwàá mọ̀ lọ múra látàlẹ́ òní lẹ́yìn tí wọ́n pè bí gbogbo ètùtù tó bá sì yẹ kí wọ́n ṣe ni wọ́n ṣe láìpẹ́ láì jìnà tí wọ́n fi bọ́ sórí àpèrè bàbá yín. Sàlábàmbí ìlú ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹlẹ́mi lọ ọwọ́ òfìfo mo bá bọ̀ kódà wọ́n láwọn ò ní ìsàkọọ́lẹ̀ kankan láti fún wa wọ́n pa kurukú wọn fẹ́ nà mí jóná ṣé orí rẹ̀ ò burú ojú ọ̀pá bàtà kọ́ pa jẹun etí ẹ̀ ṣé àwọn ọ̀rẹ́ náà wọ́n níbọ̀ sọ bẹ́ẹ̀ ọ̀pá kurukú wọn fẹ́ nà mí. fún bẹ́ẹ̀dì ṣéèdì ni àbáràn sí ẹ wo àrífín àwọn ọ̀rẹ́dẹ̀ tí wọ́n fẹ́ pọ̀ ju irú kótókòtò wọlé lẹ́yìn. bí ìyá alábá gbé ní sọ́lẹ̀ kéékèèké a sì gorí ẹni. ṣé bá wa sọ pé eégún ò lè ní lóko yẹn gan ṣé ẹ kọ́ jẹ́ pákọ̀kọ̀ ààrẹ èdè. ẹ̀yin Ọ̀yọ́ Mèsì èwo ni sísí báyìí. tó bá làṣẹ ẹnu ọba náà làṣẹ wà torí bójú bá rán ìrì ọgbọ́dọ̀ ṣẹ ṣùgbọ́n lérò tèmi bàbá bọ́mọdé ọba mẹ́wẹ́ tí ó mọ̀wé àjẹwò sọ́tún àjòwò ìṣẹ́wó òsì fún ni ó yẹ kẹ́ ẹ fira yín ààrẹ èdè pé ìṣègbè wọn. ìyún ni pé bọ́mọdé bá ṣumí kímí. èsì kẹ́sì la fi lórí wọn dì í. dábàá mo wá gbéra báyìí. lọ́ọ̀rẹ́ ìpìtì wá fún mi tó bá mi tán báyìí lẹ́yẹ ọ̀sọ́kà. ẹ wo kábíyèsí olúwa mi o. kájí ọpẹ́ lórí kábíyèsí ṣe rí ọ̀rọ̀ rẹ dẹ yìí ẹ ó di ọ̀rọ̀ ẹdẹ wẹ́rẹ́wẹ́rẹ́ tó wọlé tolútolú ń jó ó sì di ọ̀rọ̀ òjò gidigba tó wọlé tolóòsà yọ ọ̀rọ̀ tó bá béèrè tó bẹ́ fàn wọn ní ká ọ̀rọ̀ ayẹra ẹ má jẹ́ àlẹ́ afẹ́ lẹ́yìn o ẹ jẹ́ àwọn dẹ́ndẹ́ fún ẹni ká mú kó lé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni o kábíyèsí. kí wọ́n mọ̀ wípé eégún ní jáde rẹ̀. Alábàbí ìwà wọ́gìrì ọ̀làgìrì kàkà kàfi bẹ́ẹ̀ nù bọ́bẹ̀. kábíyèsí o. mo jẹ́ o tó pè mí àpè láwọn tọmọ yẹ. ẹ̀yin Ọ̀yọ́ Mèsì mo kí yín o. àjẹ́ o. kò ní bàjẹ́ o. àṣẹ o. yóò tù yóò gbà. àṣẹ. yóò sì gbà yóò tù. àṣẹ o. ẹni tí ó dàlú Ọ̀yọ́ yìí rò ní mọ̀nà yín o. wọ́n lè fẹ́ rí mi. tìmí àgbàlẹ́ ọlọ́fà iná àfàpò tàbí ìran lójú ogun
alálẹ̀dẹ̀ òkùnkùn gbé ọ. ó wàá gbéra pá báyìí ó gba ìlú Ẹdẹ lọ. ìwọ àti àwọn ọmọ ogun rẹ ẹ lọ rè gba ẹ̀tọ́ Ọ̀yọ́ wá. ṣùgbọ́n tí wọ́n bá wá kọ̀ tí wọn ò bá fún ọ lẹ́tọ̀ọ́ ọ̀hún àtewúrẹ́ wọn àti àgùntàn ámbẹ̀lẹ̀ ń tẹ̀yàn kó jẹ gbogbo wọn run pátápátá. èmi kí mo rán o gbogbo ìlú Ọ̀yọ́ ló rán pátá. tó gba làṣẹ o mo sì gbọ́sẹ̀ ìlú náà bí ẹ̀ràn mi dé wọ́n jẹ kọjá abẹ. ọmọ jẹ́rìí wọ́n ti mi àgbàlẹ́ àwọn àmọ́ báwọn bá fẹ́ rújú bórí bá kún alábẹ́ là á pè kó ránṣẹ́ wá pè ní balógun bẹ́ẹ̀ ni kájọ dìgún kájọ jagun ọ̀hún. balógun èdè ẹni tí ìrìn bá dàgbà yìí yóò jà ní sẹ́yìn rẹ̀ ní ẹrẹ́ rú eléyìí ẹ̀ tí ẹrẹ́ sẹ́rẹ̀ yìí. olóyè kò rí báwọn. omi adágún ni alákànléwẹ̀. bó bá dójú agbami odò ó gbé lọ. kí ló ti ọ́ sí òsì. ọ̀rọ̀ burúkú lọ sọ ọ̀rọ̀ ẹnu rẹ̀ ọ̀dà. dénú kábíyèsí parí wọ́n ní bí ìrì bá ń ṣe ojú ọ̀gbọ́dọ̀ rọ. ọlọ́rí ọ̀wọ̀ rẹ̀ wà àtàpẹ̀tẹ̀ mọ̀ sí alárọ̀ àrùwọ̀ wọn kì í ṣe ẹbọ àìtẹ́rù a kì í bá ní rìn ká mọ bí arágbé tí ń hún ni adáfúnlá ní òkun àbùfọ́ba ló bí àrìrá ṣàkó ló bá múlẹ̀ lónìí. nígbà òwò ògùn àwò lọ́sì láti àbámọ́ rẹ̀ sí ọlọ́rí ọ̀wọ̀ rẹ̀ wà. ọ̀sẹ̀ oye. ẹ̀yin ọ̀yọ́ bẹ̀ sí. kábíyèsí àbí mo ti ṣe wọn. kábíyèsí ọ̀dà ó ti ẹ̀dá bá wa. ẹ̀yin olóyè kára ó lé o olóyè Ṣàfù àdì mò ń jẹ́ olóyè Ṣàfù ewu. èyí ṣe tẹ́ ẹ fi ṣàṣùpì yìí ná láti bí ijọ́ mẹ́ta ń oṣù dọ́kọ̀ lóde ilẹ̀ yìí ìròyìn tó lé bá mi tó do gba odidi ilẹ̀kẹ̀ lọ́rùn mi ẹ rí i pé nǹkan náà ta ẹ̀yin náà wò ó àwọn ará òde Ọ̀yọ́ wọ́n fẹ́ kó gbìjà wá ṣé ìwọ̀n ò tó rò ọ̀nà wo láwọn lè yẹn á wà ṣàbáyọ báyìí. ẹ dákun o olóyè Ṣàfì takuntakun wo wọn pé wọn yóò kógun wá ná. ọ mà ṣeun tí mi máa ní tí mi àgbàlẹ́ ọlọ́fàá ná kò burú ṣé bá rògbòn mátìdí ni àwa náà àrògbòn másàásì ni wá pẹ̀lú kò burú nǹkan kékeré ni tó bá ti jẹ́ tó gun àdúró digbidigbi ṣe bí àárọ̀ fàkọ́fà àárẹ̀ tùkẹ́tù á sì ka apata lórí apata ló bá tán. ẹ̀yin dákun o bí ogun bá tiẹ̀ wá wọ̀lú agbára wo nìwọ ní tó ìkojú ogun. ẹ dákun ẹ̀yin olóyè tá a bá ti ẹ̀rọ fàkọ́fà tá a rẹ̀ tùkẹ́tù á tún ka apata lórí apata ṣé òkèlè méjì ó tó lóògùn sí ni. ọgbọ́n tún sì ń bẹ sáwo yẹn a kàn yàn lẹ̀ lásán ni ṣe rí orígun mẹ́rẹ̀ẹ̀rin tó wọ̀lú yìí láàbà yan tí wọ́n bá ti wọlé bọ̀ ibùgbé ọba máa kú bí iná fìtílà ló bá tán. kíní kan ni ò wáyé yín o ẹ̀yin ò mọ̀ wípé kẹ́ ẹ tó bá gbàdá lé ná kẹ́ ẹ tó koná mọ́ kẹ́ ẹ tó wá pé nǹkan ẹ̀yìn ọ̀lẹ̀ mọ́ tìmí ti mọ́. obìnrin ló wà yìí. ẹ yóò ṣòfàǹfà ẹ gbọ́ dákun bó ti jẹ́ pé obìnrin ni ọ́ ìmọ̀ràn wo ló gbà wá tá a fi bọ́ lọ́wọ́ Ọ̀yọ́. tí orí bọ́dọ̀ bá dàgbà bíi gbá àwọn àgbà wíwà afọgbọ́nwó ẹ̀kọ́ gbá ọ̀rọ̀ náà jọ.
Tìmí àgbàlẹ̀ mọ́rúkọ àdúlàlú orí adé o. Lákú máa bọ̀ lọ́dọ̀ wa o. Tìmí àgbàlẹ̀ mọ́rúkọ àdúlàlú já mọ́rúkúkúrú mo fi wọlé ẹ̀dẹ̀ wọn kì í ọlẹ́lẹ́ ìyá rẹ̀ ṣọ́kù yóò mọ gbọ̀ọ́yùn gbọ́lọ́. ọjọ́ ẹ wọ́n nílùú bòmùbòmù ẹ nílùú bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ pa wá èyí ti gbàgbé ni pé àtẹ̀yẹ̀kú wọnú ẹ̀kú abádẹnu ẹ̀ṣọ́ tán àdàbàbàdẹrọ tán àtẹ̀yẹ̀kẹ̀ orí ìgbà òwò àtẹ̀yẹ̀kẹ̀ àkúmọ̀ wá ti di àgbáyé má kú àwọn ògbọ́dọ̀ kú tì mí ògbọ́dọ̀ kú mọ́ o kò lè kú. ẹ dákun o kò rí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀ ṣe rọ́ o mélòó wa ni wá lóde ilẹ̀ yìí tá a kojú ìjà sí yín ẹ dákun ẹ bá jẹ bùrẹ́ àwọn olùjẹ́bẹ̀ báwo bá bẹ awọ láti jẹ́ bẹ́ẹ̀ ni ẹ wò ó àtó nǹkan lóde ilẹ̀ yìí o nígboro Ẹdẹ yìí mélòó ni wá tá a kojú ìjà sí yín olúwa mi Ìgbòmẹ̀kùn ẹ wò ó látìgbà tá a ti lólórí àní baálẹ̀ láti wá pé àwọn àtọ̀tọ̀ sínú wa. ọ̀dà inú ìwé kì í ṣe àwọ̀ ẹ̀kì lẹ́sìn kì í bọ́yìn. orí bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀ ìṣẹ́jú ọba mi. kúdà ìsí olúwa mi ẹgbẹ́ yín mo wà kúdà ìsí olúwa mi orí mi ti dàrú ní ẹgbẹ́ yín mo wà. ṣẹ́kẹ̀ ẹyẹ ìwo ní ń dúrí. àwọn ẹyẹ onílẹ̀kẹ̀ ní olúwa mi ajá wo ní ń gbó. ajá àwọn ọjọ́ fàfà. ọjà làwọn o. ẹ dákun olúwa mi àwọn olóyè òde ilẹ̀ yìí ni. àwọn olóyè kára ó lé o. olóyè bẹ́ẹ̀ ni olóyè ìlú Ẹdẹ ni olúwa mi ẹ bá jẹ bùrẹ́ ẹ wò ó látìgbà tá a ti ní baálẹ̀ láti wá pe àrò àtọ̀dọ̀fin nu wa pé nígbà tá a ti gbọ́rọ̀ ogun yìí a wá wò pé ta ni ó bá wa mú òde ilẹ̀ yìí tí ó mú dó ṣinṣin a wá rí pé èyí ni lẹ́tọ́ sọ́ba wa a ti pèsè ọba lẹ̀ fún yín olúwa mi ẹ̀yin láàdárí wa lóde ilẹ̀ yìí. Kìnìún àgbàlẹ̀ ìkòyí ẹ̀jọ̀ ọba àdínlẹ̀ gbogbo tó yẹ. gbẹgbẹgbẹ jù gbẹgì gbẹdẹgbẹ lálùpọ̀ ògbé bàdàn ògbé ta ni mo rìn báwọn gbáwẹ bàbá òrókùn jà wọ́n yìí ìbọn jẹ. ọjọ́ ilẹ̀ kàdé fọ́tọ́ olúwa mi ti bínú ayé yìí ti bá. ojú ẹkùn ti ń pọ̀ ìlú ẹkùn lè. ọjọ́ ariwo kọ́ ojú ẹkùn ti ń pọ̀ olúwa mi. àwọn olóyè Ẹdẹ àwọn olóyè Ẹdẹ àwọn tí wọ́n di ìlú mú kọ́ ọ̀hún. olúwa mi àsìkò eré kọ́lá wà yìí. ẹ̀yin lolóyè Ẹdẹ. bẹ́ẹ̀ ni olúwa mi. wọ́n á kógun jà yín ni. olúwa mi àtó kojú yín mélòó ni wá lóde Ẹdẹ látìgbà tá àti lólórí láti ń wá èèyàn ẹni bí ẹni èèyàn bí èèyàn ńgbà tẹ wá dé mo wá kí yín tológun mo tún kí yín tẹ̀sọ́ àjíǹdára ò jẹ fún yín ìpèsè bá ti ń bẹ́lẹ̀ fún yín ẹ̀yin lẹ́sẹ̀ àtọ́kù wa lóde ilẹ̀ yìí ẹ wò ó. kára ó lé o kára ó lé. ẹ kódà ẹ ṣí dé ẹsẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan ariwo kọ́ ẹsẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan. kára ó lé ẹ wò ó kára ó lé nígbà tá a wá pèsè àfikún a tún wá pèsè nǹkan ẹ̀bùn kékeré kan lẹ ẹ̀yìn adé. kúdà sí ọ olúwa mi kúdà sí ọ kúdà sí ọ olúwa mi kúdà sí ọ kúdà sí ọ kúdà sí ọ olúwa ele. kára ó lé. ẹ̀sì ayakọ̀hún ẹ̀mí wọn ò gbé ẹ̀ ta padà olúwa mi ẹ̀mí wọn ò gbé. olúwa mi láti ta yín lọ rẹ. olúwa mi àtẹ̀kìrì àdájọ́. ẹran kókó ni ẹran kókó ni. olúwa mi ariwo kọ́ olúwa mi ẹran olóyè agbada
olúwa mi o lè bá mi ṣèlú ẹ dákun olúwa mi ilé sọ mí jì yòrè lọ ó dùn jòrè lọ olúwa mi o èmi ní kò gbalẹ̀ kẹ́ ọrùn kórè látòní lọ mo yàn ń da oyè fún ọ. mo dijú oyè ilé o mo dijú oyè ilé máa gbé bọ́ ẹ máa gbé bọ́ ẹ jẹ́ ìyá mọ́lé o mo dijú oyè ilé o. olúwa ni ó gbẹ̀yàn kan o ẹwẹ̀ yìí ọ̀pọ̀ ẹjẹ́ mi ò mọ bá yín ṣe yóò bọ̀ ayẹyẹ kọ́lá wà ṣe wọ́n jẹ́jẹ́ pẹ̀lẹ́gbà àwọn náà ti pè wá lọ́mọ tó bá wọ̀ ọ́ bàbá rẹ̀ wọ́n fi tó fi sí. yóò bọ̀ ibi tó fi sí ìwé ó lè pọ̀. olóyè adórí mi ò jẹ́ kọ́ máa bà tẹ̀sẹ̀ mi ò jẹ́ dọ̀bá lẹ kí tìmí àgbálẹ̀ morúgbàdo lùjà morú kúkúrú mo fi wọlé ẹ̀dẹ̀ ìlà ọmọ ají mojoojúmọ́ dára bí ègbìn wọ́n kí ọ lọ́lẹ̀ ìyá rẹ̀ o kò yẹ ẹjọ́ ọmọ àgbọ̀nyùn gbẹdẹ gbẹgbẹgbẹjù gbẹgì gbẹdẹ gbẹ lálùkọ gbẹgbàdo gbẹsàlẹ mọ. wọ́n dàbí akọni. ẹ dákun olúwa mi olúwa mi ẹ jẹ́ kán wá lùlù kí olúwa mi náà ajájọdún ọba nu bàbá wọn nínú yá wá lùlù bọ́sẹ̀ èlù kó olú dìmùdìmù kó olú mọ̀nàmọ̀nà kó olú bámú. ẹ jẹ́ kí bàbá tẹ̀sẹ̀ jà ẹ̀ ọ̀yá lù ìjọ ọba ni. ẹ̀yin ń jọ ẹ bó ti ọbọ̀ bá gbólégólé ẹ̀lẹ́ ń jó ní ẹ̀ ọba ló ikú bàbá yèyé ọrùn Ọ̀yọ́ aláṣẹ ìkejì òrìṣà bàbá àìsọ̀rọ̀ èrò káyọ̀ bó pẹ́ bóyá ń lé òrèlé ẹ̀yàn dá mi kí n lọ rèé bá àwọn ènìyàn mi lẹ́ẹ̀dẹ̀ mi lọ́hùn ẹ dákun ẹ jọ̀ọ́. bẹ́ńkà kí ló dé ọmọdé ìlú Ọ̀yọ́ ìlọ́sẹ̀ ni àbágbàlagbà ìlú Ọ̀yọ́ yìí àbí kan nú àwọn Ọ̀yọ́ mẹ́sì àbí wà àti kábíyèsí ẹjọ́ ní gbólóhùn aṣọ kan tí ò fẹ́ ká dá sí ni àbí mo ti wé. kí tiẹ̀ ní ọkọ ẹ̀hún àti kábíyèsí pọ̀. ìwọ gbọ̀ǹkà ìbágbèrè tù á lára mo sì mọ̀ pé ó tù ọ́ náà lára torí bó ṣe délẹ̀ ìkọ́ yìí èyí tí bá ń bẹ́ẹ̀ ní ẹ ṣàlàyé fún akáyanjú rẹ o. ẹ̀yin Ọ̀yọ́ méjì kékeré rẹ ò pa ní kékeré kó mọ̀ jẹ́ kó àgbẹ̀rẹ̀ ọ̀jẹ́ kó mọ̀mọ̀ ènìyàn kì í sun wọn lápá bẹ́ẹ̀yàn bá sun wọn lápá ibi oko ni wọ́n fi wé. ẹ jẹ́ kí n máa lọ bùkún kábíyèsí o bàbá ń kí ọ kábíyèsí o bàbá ní owó rẹ lẹ́wọ̀ bàbá ń kí ọ o bàbá lọ́ọ̀dẹ̀ ọ̀dà bí o bàbá ní ọmọ owó rẹ ká sọ̀rọ̀. látọ̀dọ̀ aláìlúà ọba wa tìmí ti ìlú Ẹdẹ àwọn ní ká gbé ẹ̀bùn yìí wá fún yín o. aláyé ṣe kí ni. aláìlúà. tìmí ọba tá a fi jọba. ẹ̀yin Ọ̀yọ́ mi sì ọmọ mi ẹdún o àwọn ní ká gbé àwọn ẹ̀bùn yìí fún yín ẹ̀bùn ṣì ń bẹ lágbára. ẹ dákun ẹ dúró náà o ó ní tìmí lọ́ọ́ fi ààrẹ jọba ní Ẹdẹ àbí bẹ́ẹ̀ kọ́ ṣé kẹ́kẹ́ rẹ ni fún bẹ́ẹ̀dì. balógun ẹ wo ọ̀rọ̀ ẹ má jẹ́ àmú ní yọ̀bọ̀kẹ́ o tìmí ẹ sara rírọ ẹ jẹ́ àfọwọ́ líle mú ọ̀rọ̀ ẹni o. ẹ dúró kí mò ń wò ewu ń tọrùn rẹ. ilẹ̀kẹ̀ ni bàbá. ilẹ̀kẹ̀ kí ni. ọ̀kan lára àwọn olóyè Ẹdẹ ni. àbójú mi ń sún ni bàbá abógun nìkan yìí ni. èmi náà ni bàbá. bẹ́ẹ̀ ni bàbá
ìkan lára àwọn ẹrú ààfin tó tẹ̀lé tìmí lọ. Ṣàngó ní ọ̀pọ̀ ní ọ̀pàràn rẹ̀ ìwọ ìlẹ̀kẹ̀ òye lọ́rùn. Ṣé bí ìṣàkọlẹ̀ náà ní kí tìmí ọlọ́gbà ní Ẹdẹ wọ́n á fi rẹ̀ ìjọba. Náà dídé olóyè. Ọ̀tún ọ̀gẹ̀dẹ̀ dígì ẹ̀jọ̀ ọmọkùnrin sábà wà o. Òfìsà wẹ̀wà. Jagunjagun nìkan ló lè mọ ibi tẹ́rẹ̀ ti kà wá níwọ̀n. Kábíyèsí ìgbìmọ̀kọ yìí ẹ̀rọ ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ epo ìmúṣù fẹ́kẹ́ jẹ́ àkókìjà. Wọ́n ní ká mẹ́kùn nírè kámú bọ́rí alára. Gbàmígbàmí làágbà ẹnìkan gba mẹ́sẹ̀ mérò. Bọ́ńkà! Bọ́ńkà! Sọ́jà! Wá gbéra báyìí. Ó di ìlú Ẹdẹ. Àtòkú àtàyè tì mú fẹ́ rí láàfin. Kábíyèsí. Ṣé ẹ kẹran wá ìwọ tí wọn kó mẹ́ran wá àtiwọ́ tó gbẹ́ràn àtẹ̀ràn tó gbé wá ó yẹ ká fẹ̀yìn méjèèjì bọ̀ fún mi ẹ̀jẹ̀ ń jíṣẹ́ ọba náà. Àwọn tún yóò ṣe yọ ọ̀pá kábíyèsí wọ́n ti bínú jù wọ́n pàṣẹ kan tó kù yẹn tó yẹ wọ́n pa ó yẹ wẹ́ kí wọ́n pa kí ní ọ̀rọ̀ burúkú yìí. Ìbọn ọwọ́ mi ya máa ṣàkìlẹ̀ ẹ̀kọ́ kan. Torí jagunjagun yá. Ń bẹ̀rù bọ̀ ìbọn lápá tó lápá sí. Káwá náà jẹ́ bọ́ọ̀kọ́ jùlẹ̀ lóhùn. Ó dáa náà bá ń fojú àgbà wò. Ẹjọ́ méjì ń kọ́. Ẹ̀yìn ìdídí pa. Ọjọ́ ìlú ẹgbẹ́ nínú bẹ́ẹ̀. Ìgbà mẹ́ta. Ẹjọ́ ìlú ẹgbẹ́ ìta kọ́ fowó rẹ̀ káàbù. Dáyìí lọ. Dáyìí lọ. Pàṣẹ. Àlọ́ kò bú. Àlọ́ kò bú ìkú tó yìnbọn. Ajá ni ọ̀pọ̀ bọ̀. Èmi ni mo ti wá. Bàbá ara mi mọ bí ṣe àìróní sọ̀nà kámárà ní àwọ̀. Bàbá. Bàbá alálejò. Bàbá alálejò. Bàbá o. Bàbá o. Kí ni dà? Bàbá alálejò. Báyìí wò yìí àgbàdì ọlọ́fà náà gbọ̀ǹgà alákan òrogo. Ajagun má fi ṣùgbọ́n ṣe. Lọ́dún wo. Bàbá yìí èyí ṣe yìí. Kíní ọ̀hún ti rọ̀gbọ̀dọ̀ sí ọlẹ́ẹ̀kẹ́. Wòmí gbọ̀ǹkà sórí iṣẹ́ ogun jíjà tó wù ọ́ inú ni ìdùnnú ni ipò ọlá dáa ipò ọlá dáa jù wọn bá wọn tí wọn máa fi ọlá jí òun ọba wọn wí wàhálà làwọn ń ṣe ipò ọlá dáa àdúpẹ́. Sọ̀rọ̀ rántí pé iṣẹ́ Aláàfin Ọ̀yọ́ rán wá bí wá jẹ́ ni. Ikú bàbá yèyé. Aláṣẹ ìkejì òṣìṣà. Ikú bàbá yèyé. Aláṣẹ ìkejì òṣìṣà. Bàbá porí akọni àti ìdálálẹ̀ ga. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ̀ka ẹ̀ kàṣẹ́wó bí ó. Orí adé ó gbè. Ṣé òṣì lágbóró rábí? Kò sí ìyọnu mọ́ lálejò ni. Wẹnu lẹ̀ wẹnu ọkọ. Ẹ̀lẹ́ o. Bàbá rẹ̀. Àbálejò ìgbà àtọ̀rọ̀ bí ó. Ọ̀dà yà á ṣe báyìí mo gbọ́ wọn kàn bàbá la ntí bàbá ní wá sí ti yé mi ọ̀rọ̀ sákọ́lẹ̀ ní ọ̀jẹ̀ ọmọ ìṣó àìbó sẹ́rìn pé obì wọn máa gbó kánlá títàfà ní bàtàkì Tínú ẹ̀tọ́ bá ti yá kì í pẹ́ mọ́ Ọ̀yọ́ Aláàfin Ọ̀yọ́. bàbá Ọ̀yọ́ lọ́yọ̀. ọfẹ ìjọwọ bíi ìbínú kan. Ojú kú ni a ní kí n wá fi mú ọ mo ti ara tòró ọjọ́ rẹ mi ni. irú ẹ̀ pa bàbá òye mi ká ní àárín látọ̀dọ̀ sí ayé ọlọ́ba àwọn jẹ́rẹ́ ọlọ́ba bí ilẹ̀ àbí báwo ni. bẹ́ẹ̀ni dákẹ́ ni ẹ wọ́n ní kọ́ńtà bàbá Aláàfin Ọ̀yọ́ wọ́n ní bàbá òye mi kan. fáwọn kí ni iṣẹ́ ọlá bí ẹ̀ bá aṣojú bàbá ti ń tì à táyà yín wọ̀nyí ṣé àwọn mọ̀ pé ogun lọ́sọ̀ lọ́wọ́ mi àgbọ̀gún ogun lọ́wọ́ rẹ̀ ọ̀rọ̀ bí wọ́n bọ̀ ogun wọn tẹ̀ lọ́ọ̀gùn lẹ́yìn ogun ló gbé mi délé olúbi kí èyí tó kọjá lẹ́ wọn ló gbé mi délé ọ̀ṣọ́ ìbí kí èyí tó kọ́ gbogbo wọn ló mú mi délé ajímúdálẹ̀ lọ́wọ́ kọ́ ní tòògùn wọ̀lú wọn ló gbọ́kọ́ ọmọdé ogun wọn fi fún mi ní ogun wọn sì ní bí aṣọ. bàbá tẹ̀lé wa lọ.
fún àwọn ìrọ̀gbà rẹ ní kí wọ́n sinmi ohun líle ikú ni mo bá wá bí kì í sáré. gbọ́ngà wọ́n jẹ́ ìjẹ́ bàbá mọ̀ ìṣúra ìkóńṣẹ́ ni.